Ọlọ́run sọ fún Ábúráhámù pé jáde kó orílẹ̀-èdè rẹ, kó iná ẹbí rẹ àti ilé àbá rẹ, fún lọ orílẹ̀-èdè mo fún mọ́ hàn ẹ́. Màá sọ ẹ́ di baba ńlá orílẹ̀-èdè lílá, màá bùkún rẹ̀, màá sọ orúkọ rẹ̀ di lílá, màá sì bùkún àwọn olòmíràn àtàrà rẹ̀. Màá bùkún àwọn yóò bá bùkún rẹ̀, màá sì gégùn fún àwọn yóò bá gégùn fẹ́. Màá sì bùkún gbogbo àwọn ènìyàn erí ilẹ̀ ayé àtàrà rẹ̀. Ábúráhámù sì lọ, ìpè Olúwa Ọlọ́run sọ fún. Lọ́ọ̀tì sì bá a lọ. 75 ọdún lé Ábúráhámù ní, ìgbà yóò kó ìlú Háránì. Ábúráhámù gbá ìyàwó rẹ̀ Sáráì àti Lọ́ọ̀tì ọmọkùnrin àbúrò rẹ̀ dání. Ó kó gbogbo àwọn ohun ìní rẹ̀ àtàwọn ìránṣẹ́ rẹ̀ yọ ní ìlú Háránì, abọ́sọ̀nà àfún lórílẹ̀-èdè Kénáánì. Ìgbà wọn débẹ̀, Ábúráhámù lẹ orílẹ̀-èdè náà kọjá títí lọ dé ibi igi lílá Mórè, ìlú Ṣíṣẹ́mù. Àsìkò náà àwọn ará Kénáánì ló wọ orílẹ̀-èdè náà. Èyí náà Olúwa Ọlọ́run farahàn Ábúráhámù, a sọ fún pé màá fún ọmọ ọmọ rẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ábúráhámù ṣe pẹpẹ kan síbẹ̀ fún Olúwa Ọlọ́run yóò farahàn. Èyí náà Ábúráhámù kó lọ ibi àwọn òkè wà ìhàrí ìlà oòrùn Bétélì. Ó ti ahéré rẹ̀ sáàrin Bétélì ìwọ̀ oòrùn àti Áì ìlà oòrùn. Ábúráhámù tó ṣe pẹpẹ òmíràn síbẹ̀ fún Olúwa Ọlọ́run, a sì ké pe orúkọ Olúwa Ọlọ́run. Èyí náà Ábúráhámù tẹ̀síwájú náà rìn àjò rẹ̀ lọ rí ìhà gúúsù dẹ́kàndẹ́kàn, ó sì dé ìpínlẹ̀ Négébù.